جزاكم الله خير. جزاكم الله ألفي ألف زيد ألف دعاء السنة كاسكي عمير السنة. أوكي. ما يشيش ما يشيش فاسون. إيه فاسون فاسون F E S U N. كلا كوي. أوكي. فيري سفاري سنة أبي فاشن نام. إداؤن سي بيري. ثم يا كوي. Awa lawo joba si wa yi bayani agbowo bayi awa re nikan ninu wa npe gege bi olori wa ni won gba lero imam la pe lagbere oni fi to fi sunsuma julo abiro is so ka lo amiru yen o ti di asa won kan ke yan si jina si asa tun bi ni aba fi khalafa ahli sunna o da ke yan jina si amma wa ya rais bayal imam lagbere ni tuma ètò tí ìsìlámù gbé lẹ̀ fún wa gbé kò sí bá ti lè pọ̀ tó ọ̀pọ̀lọpọ̀ ẹni kan tága ìmáàmù wa ni kíni kan wa ni kì í pé ìzúyà kan ni ó ṣẹlẹ̀ lórí ẹ pé ibi tó bá ti lọ là ń lọ ní tó bá ti sọ iye ò sáború mẹ ètò ìsìlámù ni àbá sì máa fún lóko káàkiri á ẹdí àmàlẹ́ aṣáájú fún wa ni ìyẹn gbọ́dọ̀ máa wà ní gbogbo àwùjọ. Àwọn náà sì ní mú ẹnìkan tó jẹ́ pé bọ́yọ́jú orí làwọ̀ ni ìpayàn ọlọ́run rẹ̀ ni ìkáràmárìsì kú yi sunna ni àkànní mú ẹnìkan tó jẹ́ kò ní ní àwọn qualities kan tí ó lè fi jẹ́ ìjánu àti àríkọ́sí fáwọn èèyàn irú èèyàn ò sí lẹ́yìn fi mẹ́ òun ló fi jẹ́ pé láwùjọ àwọn máa ń láwọn àfa àtàwọn náà máa ń gbé àwọn àgbà àfa ni ìbùn bá àgbọn lámìíhù irú òrí tí àlùsù náà máa ń ní náà nìyẹn tí yóò lè sọ̀gá ẹja lọ fọ̀rọ̀ yìí lọ wọn bá a ṣe lórí táwọn bá ń fún àgbà nísìnyí ó gbọ́dọ̀ láwọn àkàtúwò lè bá wa yànjú ẹ táàsì máa gbé ẹ̀rí náà ni wọ́n fi yànjú ẹ kì í ṣe kí wọ́n sọ pé ìwọ sáà ṣe sùúrù ọ̀rọ̀ mọ́nà àjù ni sùúrù kọ́ òun là ń sọ pé àwọn yẹn pé asúlùhù àti alìsíláwù a máa rìn papọ̀ wọn a sì máa dá dúró nígbà míì tó bá yẹ pé táwọn èèyàn ń fà láàrin ara wọn ọ̀rọ̀ mọ́nàjù ni èmi ti ṣe mistake ọ̀rọ̀ kan àbọ̀ màá yà mi ṣe mistake ọ̀rọ̀ kan sùlù nìkan kọ́ ní òyìnbó ẹ̀ fashion and jesus nìyẹn ni sùlù lè yànjú ẹ̀ àti sùúrù ìbútọ́ màá yà rẹ̀ bọ́ gbàgbé rẹ̀ àmọ́ ẹnìkan lẹ́ni ló kọ́ ìdá ìnísì lápẹ̀rẹ̀ ó ní àlọ́ aṣọ fi alìsáni anáwó sẹlẹ̀ fi yùn ká tó jọ parí ìjà á ṣe ìsìláwù ìṣọkúsọ tó sọ yẹn ya mẹ́rin wa ìròyìn yìí ò sí ìròyìn sálọ̀f òun ní ìròyìn sálọ̀f ní idan mẹ́rin wa lórí dáwà yẹn wà á léyìn ló fi jẹ́ pé lórí káwọn kan wà tí wọ́n máa darí láì ṣe pa gbé àṣẹ táwọn ẹlẹgbẹ́ oníròrí dáwà àti wọ́n dẹ̀sìn rú tí wọ́n sì ń pe nǹkan yẹn ní súnà tí ò sì rí bẹ́ẹ̀ tàbá ti ń ròrí wọn kò sí láì fi mí yẹn àmọ́ kákan sọ́ra fún gbólóhùn tí ó máa tú máa irú rẹ̀ pàápàá jùlọ mo ti pàkí sí èsì lórí àlàmíhù yẹn ṣòro kan yẹn gangan àmọ́ kó jẹ́ pé ẹni tó jẹ́ ìmọ̀ àmíhù sọ́fọ̀rù tó wáyé pé ibi sọ́fọ̀rù láti lò ó pé yóò sì wọ ọ̀sẹ̀ lórí ẹ̀ ìrìn àjò lásán ni àlìmọ́rọ̀ gangan ọ̀thọ́rìtì ti máa ń bẹ lọ nínú òrò islam ló gbé kalẹ̀ fún tí ó máa darí àfẹ́ ẹ̀ bọ̀ àlì ìmáàmù tó fi lè sọ́pá àlè lónìí pé a máa ń lò fún mọ́mú mọ́ṣáláṣí a máa ń lò fún àgbà àfa àti ìwà pẹ̀lú mi a máa ń lò fún olùdarí ìlú náà nìyẹn sì yàtọ̀ ẹ̀tìmọ́lẹ́ àti wà lórí wọn bọ́tà bá ti dé pé àmírù sàfọ́rọ́ nínú súnánù tá a ti gbàgbé ló wà abẹ́mọ̀ mìíràn súnánù ìlmà àjọrọ́ ká máa ní àmírù sàfọ́rọ́ àmẹ́ta ń lọ ينبغي لطلاب العلم إحياؤها وده كما فاكي قبعة على قوي يوم يا تاني يجي أمير سفرها سنوكي تنتهي إمارته بعد الانقطاع عن السفر طبعا تكون يعني أجونا أن إمارة ورأت الله يروح وأن يتيه بجي أمير لقوله إيه سلايف إيه سي سوري سنو لازقوي يروح وأن أخوتي باكا تومان كمان أبي خليفة àwọn àti màmá tó máa ń lo khalifa ni khalifa ẹ tún jẹ tìjani ni wọn ni
tijani ni awon sheikh atijani ko imam wahisu ahiba khalifa ba lak bayre so ba won oye lala kan ninu islam na to tuma amiru ti islam man je ama to ti ma won bi ni ami ta na mo se kini ta ma lu to si lo ma won yori ti islam o lo si iru awon yen ni ka le jina si ama ti o ba ni o se pelu yen ti ama la pe ni kini kan ni ti o se je pe lori kalaafia pa eyan gboro wa ko ma se tin dari e ko wa la ojo yin si life me ama won fashion te so yen emi fe kan te le mo bo tin tan se me e man tan se me ta ba le sala yin ton se me fun mi le je ki mo pe ya ti o federation e lo abi olo e man tan se me ah awon nbe nbe ah okay ah awon elegbe yen ni oh inna tuyuru ala ashkali ataqawti yan ba ti join won o wa yan ma pe olegbe oloko be to ba pa won yen ninu o yen ki yan ma iyallah lo ko ti won fi papo yen o ya to si nkan to wa so gogo wa papo lombrin la muslimi in general ti won fi pe ni muslimi in general iyen ya ko shafa ahlu sunna kan lo kan wa mi o le join in join yen ki ni won se nbe won ta question ni abi masala mi ni ama bu yen pelu abi kale yen so ko si ninu awon egbe ti islam endorse ta wa pa fe belong si be ko si wonu oro olodun ni wa ta'awanu 'alal birri wat taqwa wa la ta'awanu 'alal ithmi wal 'udwan law yatawa ni lu tawa awon kan to wa le pa wa sunna na po laarin ara wa ka gbeyanju lati ma jo ni iru asipo yen ijuko papa ti be be lo so wa be lo wa le kila ko fun wa lagbo yen e ti tan eru ma nbe mi ka so ijoko di fatwa wa yi mi ase ma adoro ase ma lo le jeje wa Allahu ta'ala.